lè yé a. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀. Wá gbọ́rọ̀ ìyè kó lè yé. Everything called recession will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò But you are a liar. I will pull you down. It shall be well with you. Á dára fún yín. Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Mo rí rẹ̀ gbà o. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti Jésù Olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ Friday tó ń bọ̀ yìí ni o ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó láago 10 alẹ́ dìdájí Prophet J.B. Kúmọlúyì fẹ́ fagbára jíǹde Jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé àti gbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tun láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógo my 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyì lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi ni. The beginning and the end. Ìbẹ̀rẹ̀ àti òpin. Glory be to your name. Ògo fún orúkọ rẹ. For the wonderful grace that you have given unto us. Fún àǹfààní olórí ọ̀fẹ́ tó fún wa. To come and listen to your word. Láti lè tẹ́tí sí ọ̀rọ̀ rẹ. Or to come and eat manna from heaven. Àti láti wá jẹ láti mánà tó ti ọ̀run wá. As we are about to eat that manna. Bí a sì ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ mánà náà. We pray that you give us the spirit of understanding. A gbàdúrà kẹ́ fún wa ní ẹ̀mí òye. Open our spiritual hearing. Ṣí wa létí ti ẹ̀mí. After this message, Lẹ́yìn ọ̀rọ̀ yìí. let us have a cause to glorify your name. Jẹ́ ká ní ìdí láti lè fi ògo fún orúkọ rẹ. Every uninvited spirit Gbogbo ẹ̀mí tí a kò fìwé pè. or power, Tàbí agbára. hear the word of God. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. I bind you with the name that above all names, Mo gbé yín dè ní orúkọ tó ju orúkọ lọ. and that the name of Jesus of Èyí Nazareth. tí ń ṣe orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Let it be so in the name of Jesus. Kí ó rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Thank you, Holy Spirit. Ẹ ṣé ẹ̀mí Every mímọ́. spirit of murmuring, Gbogbo ẹ̀mí kíkùn. hear the word of God. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Be bound forever. Ẹ wọnú ìdè títí láé. Thank you, Holy Spirit. Ẹ ṣé ẹ̀mí mímọ́. Let this message revolutionize our life Jẹ́ kí ọ̀rọ̀ individually. kó ṣàtúnṣe ayé oníkálukú wa. Thank you, Holy Spirit. Ẹ ṣé ẹ̀mí mímọ́. For in Jesus' wonderful name, I pray. Ní orúkọ Jésù ìyanu ni mo gbàdúrà. Revising the irreversible. Ṣíṣàyípadà ohun tí kò ṣeé yí padà. Hallelujah. Hallelujah. In the book of Luke 1:37, Nínú ìwé Lúùkù orí kìíní ẹsẹ̀ kẹtàdínlógójì. the Bible says something very, very powerful Bíbélì sọ nǹkan kan tó ní agbára. that can revive our soul, Èyí tó lè sọ ọkàn wa jí. that can make us cleave unto God. Èyí tó lè mú ká súnmọ́ Ọlọ́run tipẹ́tipẹ́ sí i. For with God, nothing shall be impossible. Nítorí kò sì sí ohun tí Ọlọ́run kò lè ṣe. It's a message of reconciliation with our Creator. Ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ ìlàjà pẹ̀lú ẹlẹ́dàá wa. He said, Ó wí pé with Him, pẹ̀lú òun o, everything is possible. ohun gbogbo ní ṣíṣe. I can reverse Mo lè mú padà. your life. Mo lè dá ayé rẹ I padà can sójú ọ̀nà. reverse it back Mo lè dá ayé rẹ padà sójú ọ̀nà. to the normal place. Síbi tó yẹ kó wà gan.
where your enemy will just prostrate before you. níbi tí àwọn ọ̀tá rẹ yóò ti dọ̀bálẹ̀ níwájú rẹ. I, God, I can do it. èmi ọlọ́run mo lè ṣe. Said, I am the Lord. èmi ni olúwa. I changed not. n kò yí Listen. padà. I am the Lord. èmi lolúwa. I changed n not. kò yí padà. Listen, believe in me. gbà mí gbọ́. I will make you comfortable. n ó mú ọ wà ní ìtura. I am the Lord. èmi lolúwa. I changed not. tí kò yí padà. I changed not. n kò yí padà. I can still revise mo sì lè mú ọ bọ̀ sípò. your situation. ipò tó wà ní. The situation that you find yourself and you are not satisfied with. àyè tó bára rẹ tí ò tẹ́ ọ lọ́rùn. I can still revise it. mo sì lè mú bọ̀ sípò rere. One of the reasons why God will forever be God is that there is no impossibility in his dictionary. ara nǹkan tí ọlọ́run yóò fi máa jẹ́ ọlọ́run títí láéláé ni wípé kò sí kò ṣeé ṣe nínú ìwé tirẹ̀. His own dictionary is unique. ìwé atúmọ̀ tirẹ̀ ó wà pa. Very, very unique. ó dá yàtọ̀. Understandable. ó yé ènìyàn yékéyéké. Understandable. ó yé ni yékéyéké. Very unique. ó yàtọ̀. In his own dictionary, nínú ìwé atúmọ̀ tirẹ̀ nothing like impossibility. kò sí kò ṣeé ṣe níbẹ̀. Be rest assured. ṣé ni kó fọkàn rẹ balẹ̀. Be rest assured. fọkàn balẹ̀. I know that you are passing through a lot of things. ó yé mi pé òun la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá. A lot of things. ọ̀pọ̀lọpọ̀ nǹkan. You have already fed up. ó tiẹ̀ ti sún ọ. No, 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 no. No, no, no. rárá Don't accept that. má ṣe gbà yẹn láàyè. Inferiority complex. ọ̀pọ̀lọpọ̀ kò jọra ẹ̀ lójú láwùjọ. Don't accept nonsense. má gba ìgbàkúgbà láàyè. No, no, no. Never you accept that. má gbà á láàyè láyé. In his own dictionary, nínú ìwé atúmọ̀ tọlọ́run nothing like impossibility. kò sí ọ̀rọ̀ wípé kò ṣeé ṣe níbẹ̀. God will surely reverse every irreversible situation of your life today. gbogbo kò ṣeé ṣe nínú ayé rẹ lónìí lọ́lọ́run á mú kó ṣeé ṣe. Everything that devil or your enemy thought that can never be reversed, ohun gbogbo tí ọ̀tá rẹ tàbí èṣù rò wípé a ò lè mú bọ̀ sípò mọ́. he will revise it ọlọ́run á mú bọ̀ sípò. and people will see you. àwọn èèyàn yóò sì rí ọ. They will glorify the name of God in your life. wọ́n á fi ògo fún orúkọ olúwa láyé rẹ. What revising the irreversible means, kí ló túmọ̀ sí wípé ká ṣàyípadà ohun tí ò ṣe é yí padà. or the meaning rather, kí ló tiẹ̀ túmọ̀ sí gan. it means to rewind or bring back a situation that has passed. ó túmọ̀ sí pé ká fà á sẹ́yìn ká dá ohun kan tí ó ti kọjá lọ ká dá padà sí ipò. That thing has gone. nǹkan náà ti lọ rèfèrèfè. And it's a very good thing. ó sì jẹ́ ohun tó dára. You must come back. ó gbúdọ̀ padà wá. If you look at your life, tó o bá yẹ ayé rẹ wò. initially you have a car, tẹ́lẹ̀ o ní ọkọ̀. you have a car, o ní mọ́tò ayọ́kẹ́lẹ́. a flashy car. èyí tó tiẹ̀ rẹwà. You have a magnificent building. o ní ilé alárùrù tó dára. Why? kí ló wá dé. You have sold everything. o ti wá ta gbogbo rẹ̀. Why? kí ló ṣẹlẹ̀. Can still be reversed. ó mà sì lè padà wá. To put something in order or in the right direction. láti lè mú nǹkan padà sí ibi tó yẹ àti lẹ́sẹẹsẹ. That is number 2. ìkejì nìyẹn. The meaning of revising the irreversible. tó túmọ̀ sí ká dá ohun tí ó ti lọ padà. The third one, ìkẹta. it means to interrupt the plans of the enemy and turn it around to favor you by God. ó túmọ̀ sí kí ọwọ́ ọlọ́run kó ṣàyípadà ohun tí ọ̀tá ti rò lòdì sí ayé rẹ kó sì mú kó kọjú ègbè sí ọ. You know, our electricity ẹ wo iná wa. can be interrupted. a
a lè tọwọ́ bọ̀ and bastardize it. a sì lè bà á jẹ́. But if we said uninterrupted, tá a bá sọ wípé kò ṣeé tọwọ́ bọ̀ mọ́. these are the things that God wanted to do today. ohun tí ọlọ́run fẹ́ ṣe lónìí rèé. Uninterrupted. ohun tí ò ṣeé tọwọ́ bọ̀ fọ́tà mọ́. Your enemy will be just dancing around. ọ̀tá kan máa wọ̀ ọ́ bí adìyẹ tó ń wọ àgbàdo inú ìgò. He will be gnashing his teeth. á wá máa pa yín kéke. So you have gone. ó ti lọ́mọ lọ́wọ́. Time is coming ìgbà sì ń bọ̀ wá that people will call, tí àwọn èèyàn yóò wá. they will celebrate you. wọ́n ṣàjọyọ̀ pẹ̀lú rẹ o. Uninterrupted life. tí ẹnikẹ́ni ò lè tọwọ́ bọ̀ mọ́. Initially, ní ìbẹ̀rẹ̀ enemy is playing you like ball. àwọn ọ̀tá kan gbá ọ kiri bíi bọ́ọ̀lù. They go inside your life. wọ́n tọwọ́ bọ ayé rẹ. They penetrated. wọ́n wọnú rẹ̀ lọ. They bastardized everything. wọ́n sì ṣe ohun gbogbo báṣubàṣu. Who gave that authority? ta ló fún wọn lé àṣẹ. The power emanated from Satan agbára yìí ọ̀dọ̀ sátánì ló ti ṣẹ̀ wá. and has been polluting your life. ó sì ń ṣe ayé rẹ mọ́kùmọ́kù. Now, báyìí as I'm talking, bí right, mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. uninterrupted life, ayé tẹ́nìkan ò lè tọwọ́ bọ̀ mọ́. new life ayé tuntun is coming over to your life. ó ń bọ̀ lọ́dọ̀ rẹ. Now, why do we say God is a reversal of the irreversibles? èé ṣe tá a fi ń sọ pé ọlọ́run lẹni tó lè ṣàyípadà ohun tí ò ṣe é yí padà. Because it's only God who can go back to your root and foundation to make the necessary corrections. ìyẹn ni wípé ọlọ́run ní ẹni kan ṣoṣo tí ó lè padà sí orísun rẹ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé rẹ kó sì ṣàtúnṣe tó bá yẹ níbẹ̀. Let me tell you, jẹ́ ń sọ fún ọ. it's your creator. òun lẹ́lẹ́dàá rẹ̀. Òun lẹlẹ́dàá wa. he is our creator. Òun lẹlẹ́dàá wa. he is our maker. Kò sẹ́lẹ́dàá mìíràn. no other creator. Òun lẹlẹ́dàá wa. he is our creator. Jésù lẹlẹ́dàá wa. Jesus is our creator. Òun lẹlẹ́dàá wa. he is our creator. Kò sẹ́lẹ́dàá mìíràn. Òun lẹlẹ́dàá wa. no other creator beside him. He can go to the root or the foundation of your life. ó lè lọ sí gbùngbùn ìbẹ̀rẹ̀ àtorísun ayé rẹ. Scatter everything. á túpalẹ̀. Every unwanted things ohun there. gbogbo tó bá wà ń bẹ̀ tí kò fẹ́. He will remove it á sá kúrò. one after the other á yọ ní kọ̀ọ̀kan. and throw it away. á sì sọ ọ́ dànù. And now give you another new life. á wá fún ọ ní ìbẹ̀rẹ̀ ayé tuntun. Uninterrupted life. ayé tẹ́nìkan ò lè tọwọ́ bọ̀ mọ́. People will now look at you as, àwọn èèyàn á máa wọ̀ ọ́ ti yanu. how do you make it? bó o lọ ṣe ṣe é. That is, it's your creator. òun lẹ́lẹ́dàá rẹ o. He can still correct everything that is in order. ó sì lè ṣàtúnṣe ohun gbogbo tí kò lọ déédéé. Those things that is not in order, ohun gbogbo tí ò lọ déédéé. he will put it at the right yóò place. sì mú The right place. ní ibi tí ó yẹ. Like Psalm 11 verse 3 says something. gẹ́gẹ́ bí sáàmù orí kọkànlá ẹsẹ̀ kẹta ti sọ. Now listen to me. ẹ tẹ́tí sí mi. If the foundation be destroyed, bí ìpìlẹ̀ bá bàjẹ́ what can the righteous do? kí ni olódodo yóò ṣe. What can the righteous do? ẹ gbọ́ kí ni olódodo ìbá ṣe. Your creator is with you. ẹlẹ́dàá rẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀. He always go with you every day. ó sì ń bá ọ kiri níbi gbogbo. He's monitoring your life, ó ń ṣọ́ ayé rẹ̀. monitoring your life ó ń ṣọ́ ayé rẹ̀ until you get to his kingdom. títí wàá fi dé ìjọba rẹ̀. Hallelujah. hallelujah. Every power that is militating against your life gbogbo agbára tó ń takò ayé rẹ̀ that said tó wípé your life can never be reversed, wípé ayé rẹ̀ a ò ní mú bọ̀ sípò. or militating against your life, tó ń takò ayé rẹ̀. the God who knows your foundation ọlọ́run tó mọ ìbẹ̀rẹ̀ rẹ̀ will turn everything around. yóò yí ohun gbogbo padà. Say louder, amen. ṣe àmì ńlá. God is only one who has the power to turn the situation of impossibility to possibility. ọlọ́run nìkan ni ẹni tó ní agbára láti lè mú kò ṣeé ṣe
kó di ó ti ṣeé ṣe. Impossibility Ipò kò ṣeé ṣe. to possibility. Á sọ di ó ṣeé ṣe. Impossibility Àìṣeé ṣe. can be possible Ó lè di ṣíṣe. through Jesus, Nípasẹ̀ Jésù. our Savior. Olùgbàlà wa. Impossibility Kò ṣeé ṣe. can be possible Ó lè di through ṣíṣe. Jesus, Nípasẹ̀ our Jésù. Savior. Olùgbàlà wa. Be rest assured, Fọkàn rẹ balẹ̀. is with you. Ó ń bẹ pẹ̀lú rẹ. He can never forsake you. Kò lè jọ̀wọ́ rẹ lọ́wọ́ lọ. By revising the irreversible, Nípa ṣíṣàyípadà ohun tí ò ṣe é yípadà. it means that God has the ability to restore back to all your wasted years. Ó túmọ̀ of sí pé glory. Ọlọ́run ní agbára láti ìṣàmúbọ̀sípò gbogbo ọdún tó ti fi ṣòfò dànù. If you remember the book of Joel Tó bá rántí ìwé Two. Jóẹ́lì orí kejì 25 to 27, ẹsẹ̀ ìkẹkarùndínlọ́gbọ̀n àti you will see ìkẹtàdínlọ́gbọ̀n. that he said, all the wasted years, Ó wí pé gbogbo ọdún tí a ti fi ṣòfò I will revise it. èmi yóò mú bọ̀ sípò. He can reverse Ó lè everything that is irreversible. ohun gbogbo tá a rò pé kò lè padà wá. The glory that you have lost, Ògo tó ti pàdánù. the years that you have wasted, Àwọn ọdún tó ti fi ṣòfò dànù. is here today to reverse. Ó ń bẹ níbí lónìí láti mú wọn bọ̀ sípò. God can remove every spiritual embargo placed by the enemy upon your life and business and beautify you for the world to see. Ọlọ́run ní agbára láti mú gbogbo àlè òkùnkùn àlè ọ̀tá tó ti palẹ̀ ọ lára àti iṣẹ́ rẹ kó ṣí kúrò kó sì dá ìwà bò ọ́ kó wá fi ọ́ hàn ayé. Spiritual embargo, Àwọn àlè ti ẹ̀mí physical embargo. tàbí àlè tí a palẹ̀ ọ nípa We tara. have two things. We have spiritual and physical embargo. A ní àlè nípa tara nípa ti ẹ̀mí tá a lè palẹ̀ ni lára. That means initially you have been prophesying. Bóyá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o tiẹ̀ lè sàsán tẹ́lẹ̀ Now ṣùgbọ́n báyìí It wọ́n has ti gone. palè lé ọ lára ó ti lọ. it has gone. Ó For ti you. lọ títí. Initially you know the word of God. Tẹ́lẹ̀ ó mọ ọ̀rọ̀ Ọlọ́run. In fact, God gave you the grace. Ọlọ́run fún ọ ní oore ọ̀fẹ́ náà. Initially you can sing very well. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó lè kọrin dáradára. But now Ṣùgbọ́n báyìí everything has gone. ohun gbogbo ti padà lọ. Initially you can pray very well. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ó lè gbàdúrà gidi. Examine your life now. Wá yẹ ayé rẹ wò báyìí. You will discover that embargo has been placed. Ìwọ náà wá rí wípé a ti pa àlè lé ọ lára. Your spiritual life is no more balanced. Ìgbésí ayé tẹ̀mí rẹ kò dúró re mọ́. Even the availability of your spiritual gift is no more there. Kódà ìwà nítòsí ẹ̀bùn ẹ̀mí rẹ kò sí níbẹ̀ mọ́. It's no more there. Ìyẹn ni wípé ẹ̀bùn ẹ̀mí rẹ kò sí nítòsí mọ́. What I'm saying that Ntí mo ń sọ ni pé the availability of a spiritual standard ìwà more nítòsí ìpele tó dára ẹ̀mí rẹ kò sí mọ́. is no more visible. Kò tiẹ̀ ṣe é rí mọ́ àrí mọ́. What's wrong with your life? Kí wá ló ṣẹlẹ̀ sáyé rẹ gan? Something is wrong with you spiritually. Nǹkan kan ṣẹlẹ̀ sí ọ nínú ẹ̀mí. That is imbalance. Èyí tó túmọ̀ sí pé ò dúró re mọ́. The embargo has been placed. Àlè yẹn wọ́n ti pálé ọ lára. The man I'm talking about, Ọkùnrin tí mò ń sọ nípa rẹ̀. the powerful man I'm talking about, Ọkùnrin alágbára tí mò ń sọ nípa rẹ̀. can still reverse it. Ó mọ̀ sí lè mú ọ padà wá. Yes, reverse. Ó sì lè mú ọ padà wá. You are my son. Ìwọ ni ọmọ. You are my daughter. Ìwọ ni ọmọbìnrin mi. Yes, I will reverse it. Mo lè dá padà. Then Bẹ́ẹ̀ he will bath for you. á wẹ̀ ọ́ mọ́. Then he will place you on the right way. Á wá fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà tó tọ́. Remember the story of the prodigal son. Rántí ìtàn ọmọ onínàkúnà. The prodigal son. Ọmọ onínàkúnà. Look at the way he relegated himself. Ẹ wo bó ṣe fara rẹ̀ lulẹ̀. He left his father's house Ó fi ilé bàbá rẹ̀ sílẹ̀. by fire, by force. Tipátipá ló jáde. I don't want to stay here any longer. Mi ìfẹ́ máa gbénu ilé yìí mọ́.
Yes, where am I? kí ni ẹ̀tọ́ tèmi Where am I inheriting? kí ni ogún tèmi I'm going. èmi ń jáde lọ He went ó lọ lóòótọ́ for many years, fún ọ̀pọ̀ ọdún but he suffered. ṣùgbọ́n ó jìyà gbẹ̀yìn One day, lọ́jọ́ kan God now opened his spiritual understanding. ọlọ́run wá ṣí níyè ti ẹ̀mí God opened his eyes. ọlọ́run là á lójú Eh, why am I here? kí ni mò ń wá níbí Why am I here? kí ni mò ń ṣe níbí What? Why? kí ló ṣẹlẹ̀ This is nonsense and nonsensical things. that I'm doing. eléyìí ìdọ̀tí àti ìríra gbáà ni Why am I here? kí ni mò ń wá níbí I need to go back. mo nílò àti padà When he got to his father's house, ìgbà tó sì délé bàbá rẹ̀ okay, ó dáa I am your father. èmi ni bàbá rẹ̀ I'm going to put you in the right position. èmi á mú ọ padà sí ipò I will reverse it right now. màá wá dá a padà Where are you? bólúwa With this boy, guys. ẹ̀yin tẹ́ ẹ ṣiṣẹ́ fún mi It's my son. ọmọ mi rèé o Let him go and bear ẹ jẹ́ kó lọ wẹ̀ and give him a better cloth. kẹ́fun ní aṣọ tó dára I want his life. mo fẹ́ kí To be ayé rẹ̀ changed. kó yí padà Suddenly, lójijì everything changed. ohun gbogbo sì yí padà fún He mi reversed the irreversible. àwa dá ohun tí a rò pé kò lè dá padà Let me padà tell you one thing. jẹ́ n sọ nǹkan fún ọ The boy I'm talking about ọmọkùnrin tí mo ń sọ nípa rẹ̀ is a spiritual battle. It's ogun not a ẹ̀mí ló physical- jà ogun it's ẹ̀mí not ló a jà physical one. No. ogun ẹ̀mí ni kì í ṣe tara It's not a physical one. No. kì í ṣe ogun ara The spirit emanated from Satan ẹ̀mí náà ọ̀dọ̀ sátánì ló ti wá to destabilize his life. láti dá ayé rẹ̀ rú Leave the house. kúrò nílé yìí Yes. Kúrò. Mind it. But ṣùgbọ́n his life was reversed. ayé rẹ̀ á mú padà He's sípò no more putting on that cloth. kò wá bá wọn wà kísà mọ́ He's now walking majestically in his father's palace. ó wá rìn bí ọlọ́ba ní ilé bàbá rẹ̀ All the witch and witchcraft gbogbo àwọn àjẹ́ àti oṣó that gathered against his life. tán ti ń ṣe lòdì sí ayé rẹ̀ tẹ́lẹ̀ This boy, ọmọkùnrin he comes back again. ó mọ̀ padà wálé Oh. We are going to hold another meeting. a ṣèpàdé mi o We don't want this boy here. a ò fẹ́ ọmọ yìí nílé yìí Why? Why is he here again? kí ló tiẹ̀ tó Look padà at wá him with a good cloth. ẹ wá aṣọ gidi lọ́rùn rẹ̀ Everything was okay. ohun gbogbo lọ mẹ́lọ́mẹ́lọ́ fún We don't want a ò this. fẹ́ eléyìí láyé rẹ̀ They held series of meetings. wọ́n ṣe ìpàdé onírúurú All to no avail. ṣùgbọ́n gbogbo rẹ̀ pàbó ló já sí All to no avail. pàbó ló já sí God took him from non-entity to celebrity. ọlọ́run wá mú kúrò ní ipò yẹpẹrẹ sí ipò ẹni àtàtà That is what God has for you. ohun tí ọlọ́run ní ìpamọ́ fún ọ rèé Indescribable blessing. ìbùkún tá ò lè ṣàpèjúwe Indescribable glory. ògo tí a lè ṣàpèjúwe God will bring it out. ọlọ́run yóò fà á jáde It's already in the cupboard of God. ó ti wà níbi tọ́lọ́run pamọ́ sí He has stored everything. ó ti pamọ́ síbì kan Come back. You yóò get pè glory. é jáde fún ọ What are ìyẹn you ògo waiting rẹ for? Come, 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 come. ó yá á pe ògo yẹn jáde Glory. Come. ìwọ ògo yẹn á jáde wá Take my ó yá son. gbà ọmọ mi Take my daughter. gbà ọmọbìnrin mi. gbogbo ọ̀rọ̀ náà bá ti dé o ará ilé. mo rí rẹ̀ gbà o. àsálẹ̀ agbára jíǹde àsálẹ̀ agbára jíǹde agbára tó ti jésù olúwa dìde nínú òkú tójú ti eléni ní àtolùfisùn ó fẹ́ jí ohun rere gbogbo tó ń tò gbé àtèyí tó ti kú dìde láyé tiẹ̀ náà lásálẹ̀ agbára jíǹde ọjọ́ friday kejì lóṣooṣù nípàdé ìṣòru ńlá yìí ń wáyé àsálẹ̀ agbára jíǹde ọjọ́ friday tó ń bọ̀ yìí ni o ní the world bible church 1 ganiyu murana close ajẹ́lógo my 12 kẹtù nílùú èkó láago 10 alẹ́ dìdájí prophet jẹ́bi kúmọlúyì fẹ́ fagbára jíǹde jésù pàṣẹ fún iṣẹ́ tó ń tò gbé àtòwò tí ò lọ déédéé
dé àtìgbéyàwó tó yadi tí ò léso ìdílé tó ń dàrú àti gbogbo ọmọ ológo táráyé ti dógògò lé láti gba agbára àjíǹde àkọ́tún fún ìṣeré àti ìsọdọ̀tún láyé gbogbo ènìyàn ẹ jẹ́ àpàdé lọ́jọ́ Friday tó ń bọ̀ yìí ní the World Bible Church 1 Ganiyu Murana Close Ajẹ́lógún mile 12 Ketu nílùú Èkó Prophet J.B. Kúmọlúyìn lolúwa máa lò láti sọ ire ayé rẹ jí padà lórúkọ Jésù gbogbo ènìyàn ẹ máa bọ̀ fún ìwádìí 08036297770 tàbí 08056559500 Jésù Kristi lọ́lúwa.